Mọ́mì, Ẹ káàsán o. má bínú mi bá mi gbóhùn sókè. Jọ̀ọ́, ó yá a gbọ́ yín o. Orúkọ mi ni Àwẹ̀ní Oríkì, ṣé mo lè mọ̀ yín mà? Ẹ lè mọ̀ mí, ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi. Kí lorúkọ yín? Orúkọ mi tí mò ń jẹ́ Ọmọlọ́lá ni mò ń jẹ́. Ọmọlọ́lá. Mọ́mì, ẹ má bínú. Mo fẹ́ kẹ́ gbóhùn sókè káwọn ará ilé gbọ́ mi, kọ́ gbọ́ yín, Okay. tọ́wọ́ máa ń kọ́kọ́ látọ̀dọ̀ yín. Okay o, ẹ̀yin ará ilé. Ìdí tá a fi ń ṣe lè ní àfẹ́ káṣà àti ìwà kó parí, òun la fi ń fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu. Ó dára Láì bẹ́ẹ̀. sọ fún mi ló tẹ ti wá, báwo máa ṣe mọ̀ ló tẹ jẹ́? Láì sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni, Nípa ìwà mi àti ìṣe mi náà lè mọ àwọn tí èèwọ̀ mo mà. ti jẹ́. Even nípa èdè tí mò ń sọ. Èdè bo nìyẹn mà? Èdè Ọ̀yọ́ State náà ni. Èdè Ọ̀yọ́ State. So ní kúkúrú, Ọ̀yọ́ lẹ ti wá. Ọ̀yọ́ ni mí. Níbo lọ́yọ́ mà? Ògbómọ̀ṣọ́, ẹ̀tọ́ Ọ̀yọ́ State General. Ògbómọ̀ṣọ́ ni mí. Ògbómọ̀ṣọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Kí ni àṣà àti ìṣe Ògbómọ̀ṣọ́ mọ́mì? Àṣà àti ìṣe wa. Kí ni? Èyí tẹ bá mọ̀ ń bẹ̀ mà ẹ sọ fún wa. Èyí tẹ bá lè rántí. Àṣà àti ìṣe wa. Èdè Yorùbá là ń sọ. Kí ló ń jẹ Ògbómọ̀ṣọ́? Ògbómọ̀ṣọ́ máa ń jẹ àmàlà. A dẹ̀ máa ń mu ẹ̀kọ. Ẹ̀kọ yangan. Ẹ̀kọ yangan. Ṣé yẹn yàtọ̀ sí ẹ̀kọ tó máa ń jẹ lẹ́kọ̀ọ́ ni? Gẹ́gẹ́ kò yàtọ̀. Even ẹ̀kọ tá a máa ń sọ yìí. Nígbà tán bá ro òbí tán, wọ́n ní Ògbómọ̀ṣọ́, ọmọ ibi tí wọ́n ti ń fi apá ewúrẹ́ jiyàn, ibi tí wọ́n ti ń fi itan àgùntàn bọ̀lọ̀jọ̀ jẹ̀ka. Ògbómọ̀ṣọ́ níbi tá a ti ń jẹ̀ka ká tún tó mu ẹ̀kọ yangan. Tá a bá ro ẹ̀kọ sílẹ̀, tá a bá ro àmàlà tó ń gbóná sílẹ̀ báyìí, a tún wá po ògì tó ń gbóná. Torí bá a ṣe ń jẹ àmàlà yẹn àti ewédú àti gbẹ̀gìrì. So bí a bá tó ti ń jẹ kíní, a tún gbé ẹ̀kọ tá a pò lẹ̀ bíi kókó yẹn. La máa fi ṣe omi mu. Tó bá dé ìlú wa, ewúrẹ́ pọ̀ ńbẹ̀, àgùntàn pọ̀ ńbẹ̀. Kódà àwọn ilé kan wà àwọn àbándọ́ kíní gan, àwọn ewúrẹ́ gan wọ́n tún gbé inú ilé yẹn. Àwa máa ń sin ewúrẹ́ gan. Bóyá ní nǹkan ṣe, a máa mú ewúrẹ́, a máa pa, a máa fi ṣe nǹkan tí a bá fi ṣe. Iná fi máa ń pè wá pé Ògbómọ̀ṣọ́, ọmọ ibi tí wọ́n ti ń fi apá ewúrẹ́ jiyàn, wọ́n ń fi itan àgùntàn bọ̀lọ̀jọ̀, wọ́n fi ń jẹ̀ka. Ògbómọ̀ṣọ́, ìlú akin, ìlú tá a tẹ̀ sórí ọ̀dàn, ìlú tí ò lè farasin láéláé. Ogun kan ò jàjàjà. Ó kó Ògbómọ̀ṣọ́ rí. Ọmọ akin ni wá. Ọmọ akin náà dẹ̀ tún ni wá títí di inú ilé. Wákàtí a fi ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni.